Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. And in the headlines, Kwara Assembly passes 2025 budget. Edo Governor approved 21 years jail terms for coal test sponsors in the state. Deputy Speaker seeks abolitions of death penalty in Niger. In education, JAM shift registration date for 25th UTME next month. Moving into the world of the foreign news, DR Congo rebels vow match all the way to capital. In the world of sports, Super Eagles player Wilfred Ndidi returns to full training next week. Good afternoon and thank you for joining us for the news on the hour and Diamond 887 FM Ilorin. I am Precious Afolabi D. We'll bring you details of the news after this break. They never sabi anything. Now we get this town and city and we go burn and down as long as say you they give us better money. Nothing consign us. Just give us the change and we go scatter ground. Young man, wait, stop and think. Why cut your life short, following evil orders from unpatriotic elements? Ask yourself, would they put their own children in these dangerous situations? Is it worth the shame, pain, and disgrace to your family, friends, and loved ones? Think about it and say no to being used to disrupt the peace. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back from that short break. Please do note that you can listen to it via website www.diamondfm.net, which is live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. The Kwara State House of Assembly has passed the budget of 584.693 billion naira for the 2025 fiscal year. And this past budget by the legislative arms represents an increase of over 44.325 billion naira compared to the 540.368 billion naira that was initially presented by the executive arms. The approved budget provisions were increased for critical sector, including education, health, agriculture, water, house and youth, work and transport. The budget estimate was passed after considering the report of the House Committee on Finance and Appropriation and the Committee of Supply, laid before the House by the Chairman, Honorable Fatima Olanrewaju, representing the Ilorin East constituency from the Kwara Central Senatorial District. The appropriations bill was thereafter read for the third time by the clerk of the House, Alhaji Karim Oyewole Ahmed. Consequently, as the Speaker, Salau Yakubu Danladi, directed the clerk to prepare a clean copy of the proposed budget estimate for the Governor's Assent. The Governor of Edo State has signed the Secret Court and Similar Activities Prohibitions Bill 2025 into law, appealing for Edo State Secret Court Prohibition Law
2018. And the new law recently passed by the Edo State House of Assembly and signed by the Governor Monday Oyewole takes effect from 24th January 2025. Disclosing these in a statement by Chief Press Secretary to the Governor, Fred Itua, said the new law contained stiffer penalties for anyone connected to court-related offences. He noted that the individuals who killed in furtherance of court-related activities are to get the death penalty, while those who financially or materially sponsors the crime are liable to 21-year imprisonment if found guilty. And according to the statement, abhorring of court test or allowing the use of one's property for court activities attract a 10-year imprisonment and demolitions of such property. Deputy Speaker of the House of Representatives Benjamin Kalu has advocated review of the death penalty law in the country while creating equitable, effective and respectful justice system. Kalu said he has sponsored a bill to amend the 1999 Constitution's aim at abolishing the practice, saying oppositions against removal of the death penalty was declining on the daily basis, hence the need to align the nation's law with global practices. Speaking when he received delegations from Death Penalty Project led by officials of the British High Commission in Abuja, Kalu said as a further discussions are held, the goal is not to demolish the seriousness of capital offences, but to create a justice system that is equitable, effective, and respectful of human rights. The Deputy Speaker said the issue of death penalty in Nigeria has been a continuous topic, drawing opinion from various sectors of society, adding that there is a growing trend towards the abolitions of the death penalty, with over 130 countries having abolished it in law or practice. And on education, the Joint Admissions and Matriculation Board JAMB has announced that the registrations for the 2025 Unified Tertiary Matriculation Examinations UTME will commence on Monday, February 3rd, 2025, and not January 31st. JAMB explains that the change was necessary to allow the board to implement essential adjustments to its registrations template. In a statement by its spokesperson, Fabian Benjamin, JAMB stated that the adjustments were due to the recent suspensions of certain law programs as selected universities as submitted to the board by the Council for Legal Education. And according to the statement, the shift became necessary due to the discovery that some computer-based CBT centers had been used deceptive facilities to gain approval, prompting the need for further scrutiny and corrections by disapproving such centers. The Director General of the National Youth Service Corps NYSC, Brigadier General Yeshua Ahmed, has assured that the corps members will not be posted to communities experiencing security threats across the country. He emphasized that their safety and well-being remain on top priority for the organization. Speaking during an address to the 2024 Batch C Stream 2 corps members in Katsina, Ahmed stated that the NYSC would continue to assess the security situations in various regions and only post corps members to areas deemed safe. The DG further urged corps members to reciprocate the government's gesture by fulfilling their responsibilities diligently throughout their service year. It reaffirms that the NYSC is committed to the welfare and security of all corps members and that no corps members will be deployed to areas where there are where security challenges are facing. The
Anambra State Government, through the Office of the Special Advisor on Community Security, has mandated all hotel operators and landlords in the state to start documentations and records of their clients and tenants. In a press statement today, the State Commissioner for Information Law MEFO said the state government introduced the new security measures to enhance the safety and security of citizens and visitors in the state. MEFO added that the directives were aimed at strengthening the state security architecture and promoting a secure environment for all. He said failure to comply with the directive will result in a forfeiture of the hotel facilities and potential prospections. And according to him, landlords and landladies must obtain a form from the President General for each tenant occupying their houses or shops. The Court of Appeal in Abuja has affirmed the order by the Justice Abdul Kafarati of the Federal High Court, Abuja, prescribing the indigenous people of Biafra IPOB and designating it a terrorist organization. Three members panels of the court unanimously agreed with the federal government counsel, Oyewole, that the state acted lawfully in prescribing the group. In the lead judgment, Justice Hammond Baker resolved all the issues raised for determinations against IPOB, declared the appeal unmeritorious and dismissed it. As a faulted the claim by the appellant represented by Chukwuma Makutu, woman as SAN, that the procedures adopted by federal government in prescribing the group was flawed. Justice Baker held that the respondent fully complied with Section 2.1 of the Terrorism Prevention Act by adopting the ex parte proceeding. The news is reaching you from Diamond 887 FM in Lorry. We go on a break now. When we return, we'll bring you foreign and sport news. Please do stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. You're still listening to the news on the hour, reaching you from Diamond 887 FM, Ilorin. The rebel leaders whose fighters have captured Goma, the biggest city in Eastern Democratic Republic of Congo, has vowed to continue the offensive all the way to the capital, Kinshasa. Colonel Nanga has head to the alliance of the rebel group that includes the M23, said their ultimate aim was to topple President Felix's government. Unconfirmed report says the Rwanda-backed rebels are currently advancing towards the Bukavu and the second biggest city in the mineral-rich East despite international call for a ceasefire. In a televised address, the absolute fall of Goma, President Tshisekedi said a vigorous and coordinated response was underway to recapture the territory for the rebels. Still on the foreign scene, investigators has recovered the flight data recorders, also known as black boxes, from an American airline jet which collided with the U.S. Army helicopter above the Potomac River near Washington, D.C. The National Transportation Safety Board, NTSB, said it has a lot of information, but needs some time to verify that
as a preliminary report will be issued in 30 days. Details about some of the 67 people who died in the crash are now beginning to emerge. President Donald Trump earlier offered his condolences, saying our hearts are shattered by the incident on Wednesday night. Trump's blamed diversity rules under his predecessors, saying that his beliefs of people hired on the aircraft control rules were not always qualified, but offered no evidence of this. Moving away from that to the water sport, Super Eagles defender Wilfred Ndidi is set to back to full training at the English Premier League side Leicester City. The Foxes have been plagued with the rash injuries, but sources as enclosed at the club now give update on Ndidi and two others ahead of the weekend clash, which follows the regulations battles of Everton. And Mad Hampson's set to make his comeback from injury this weekend after returning to team training, having missed more than a month with a groin problems he picked up at Newcastle. Wilfred Ndidi has been back in Porto team training this week after recovering from a hamstring injury to suffer last month, but not due to the back and the full team's training until next week in the build-up to the FA Cup tie at Manchester United. With that, we have come to the end of the news on the hour, but before we go, here again is a recap of the major highlights. Kwara Assembly passes 2025 budget. Edo Governor approved 21-year JTAMs for cultists sponsored in the state. Deputy Speaker seeks abolitions of death penalty in Nigeria. JAM shift registrations date for the 2025 UTME to next month. And on the forest in DR Congo, rebels vowed to march all the way to capital. In the water sports, Super Eagles player Wilfred Ndidi to returns to full training next week. Do you know segment? Do you know on this day over 100 people were killed by oil explosion in Kenya? Now you know. For news coverage and information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on this number 916 062 7526. The news on the hour was edited by Biodra Kiwumi. My name is Precious Afolabi D. Many thanks for listening to your Shining Supreme Station. orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra ìgbòkègbodò mi pọ̀. Plus iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus. Monomin Plus. Oh boy, Bajaj Boxer get better wolf this January oh. Hey, not be to you fit get her for only 1,225,000 naira. Hey, this one na better oh. Yes so, sharply visit the dealer when near you pass to enjoy am. Offer dey available while stock last.
Good songs, great vibes on Diamond 88.7 FM. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé-iṣẹ́ Diamond FM. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara buwọ́lu àbẹ́ ètò ìṣúná tọdún 2025. Gómìnà ìpínlẹ̀ Èdó fọwọ́ sí òfin ẹ̀wọ̀n ọdún 21 fún èyíkéyìí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àtàwọn onígbọ̀wọ́ wọn tí ọwọ́ bá tẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Igbákejì abẹnugan ilé pè fún wíwọ́gilé ìdájọ́ ikú lórílẹ̀‐èdè yìí. Àjọ JAMB sún ọjọ́ ìforúkọsílẹ̀ fún ti ìdánwò UTME tọdún 2025 sí oṣù tó ń bọ̀. Nílẹ̀ òkèèrè, ikọ̀ lọ̀tẹ̀ nílẹ̀ olómìnira Congo jẹ́jẹ́ àti mórílé olúùlú ilẹ̀ ọ̀hún o. Lábala ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles Wilfred Ndidi yóò padà sí ibùdó ìgbáradì lẹ́kùnrẹ́rẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ làmúdé láti kàn ní gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọlanrewaju Oyewole ni oníròyìn yín. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ṣàdé wá wọ́n tó ti fẹ́ jí ẹ̀rọ transformer wa o. Máa wo bí wọ́n ṣe jí ẹ̀rọ aṣàkálẹ̀ àwòrán lójú pópó náà nú o. Sì máa wo mo dé máa wọ́n ọmọkùnrin yẹn o. Àmọ́ kí n tẹ̀mí ṣe gbogbo ìjọba nífa. Kò tẹ́kọ̀ máa jí lọ jẹ́. Àyín jẹ́ mọ́ jí lọ. Rò ó wò dáadáa o. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé dúkìá àjọba dúkìá rẹ ni owó orí tó ń sì ń san ni wọ́n sì fi tún gbogbo ohun tó bá bàjẹ́ ṣe lọ́nà kan tàbí èkejì. Ara wa náà là á sì ń kó bá. Ẹ jẹ́ àmú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní àgbájọwọ́ là á fi sọ̀yà. Tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. Ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé-iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Nípínlẹ̀ Kwara, ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara ti buwọ́lu àbẹ́ ètò ìṣúná tó dín díẹ̀ ní 600 bílíọ̀nù ó lé belenja náírà o fún tọdún 2025. Ìgbésẹ̀ bíbuwọ́lu àbẹ́ ètò ìṣúná látọwọ́ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí ọ̀hún ló ṣàfikún àlékún bílíọ̀nù 44 ó lé ẹ̀sún díẹ̀ náírà yàtọ̀ sí 500 ó lé bílíọ̀nù náírà èyí tí ikọ̀ aláṣẹ ilé ọ̀hún ti ṣáájú tẹ́ pẹpẹ rẹ̀. Àbẹ́ ètò ìṣúná ọ̀hún ló fojú sun àwọn ẹ̀ka tó ṣe gbòógì bí ẹ̀ka ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò ọ̀gbìn, ìpèsè omi tó ṣe é bùmúbuwẹ̀, ètò ilégbèé, ọ̀rọ̀ tó kan àwọn ọ̀dọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, iṣẹ́ òde tí máwọn ètò ìrìnnà gbogbo. Àbẹ́ ètò ìṣúná ọ̀hún ló di bíbuwọ́lù lẹ́yìn tí ìjókòó ilé náà ti tẹ́wọ́ gba ààbọ̀ látọ̀dọ̀ ìgbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ ètò ìnáwó ohun àbá ètò ìṣúná nílé ìgbìmọ̀ asòfin ọ̀hún, léyìí tí alága ìgbìmọ̀ náà ọ̀nàrẹ́bù Fatima Arinola Lawal tó ń ṣojú ẹkùn ìlà oòrùn ìlú Ìlọrin láti ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Kwara gbé síwájú ìjókòó ilé ọ̀hún o. Lẹ́yìn náà ni wọ́n ka àbá ètò ìṣúná ọ̀hún sétígbọ̀ ilé fún ìgbà kẹta látọ̀dọ̀ akọ̀wé ilé Alhaji Karim Ọláyíwọlá Ahmed. Ẹ̀wẹ̀, abẹnugan ilé ọ̀hún onímọ̀ ẹ̀rọ Saliu
Yakubu Danladi ti pàṣẹ fún akọ̀wé ilé náà láti fi ẹ̀dà àbá ètò ìsúná ọ̀hún ṣọwọ́ sí gómìnà fún ìbuwọ́lù. Nípínlẹ̀ Edo, gómìnà ìpínlẹ̀ Edo ti buwọ́lù ìwé òfin tó tako ìwà ẹgbẹ́ òkùnkùn ṣíṣe àtàwọn ohun tó farapẹ́ tọdún 2025 lẹ́yìn tó mú àtúnṣe bá ìwé òfin ọ̀hún o tọdún 2018 nípínlẹ̀ náà. Òfin tuntun èyí tí lẹ́gbẹ̀mọ aṣòfin nípínlẹ̀ Edo ti mọ́ gómìnà Monday Èpòbolo jùmọ̀ buwọ́lù ọ̀hún ni yóò gbéra sọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 oṣù kínní ọdún 2025. Nígbà tó ń ṣípayọ ọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan gbàtọwọ́ akọ̀wé àgbà lẹ́ka ìròyìn sí gómìnà arákùnrin Fred Itua ṣàlàyé pé òfin tuntun ọ̀hún ló ṣàfihàn ìjìyà tó gbópọn o fún ẹnikẹ́ni tí ajé ìwà àbàjẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn bá ṣiṣẹ́ mọ́ lórí pẹ̀lú àfikún pé ẹnikẹ́ni tó bá pànìyàn lásìkò ìtàkùrọ̀gàn ọmọ ẹgbẹ́ òkùnkùn yóò gba ìdájọ́ ikú o àti wípé ẹnikẹ́ni tó bá ṣagbátẹrù tàbí ṣàtìlẹ́yìn fún ìwà ọ̀daràn bẹ́ẹ̀ yóò fi ẹ̀wọ̀n ọdún 21 jura bí ẹni náà bá jẹ̀bi ọ̀rọ̀ ọ̀hún o. Ẹ̀wẹ̀ gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti wí ẹnikẹ́ni tí ó bá daṣọ bo èyíkéyìí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tàbí yọ̀ǹda ibùdó sílẹ̀ fún iṣẹ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yóò fi ẹ̀wọ̀n ọdún 10 jura bẹ́ẹ̀ ni ibùdó ọ̀hún yóò di wíwó lulẹ̀ lẹ́yọ̀ sọ́ka. Igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa arákùnrin Benjamin Kalu ti pè fún ṣíṣe àtúngbéyẹ̀wò òfin tó ní ṣe pẹ̀lú ìdájọ́ ikú lórílẹ̀‐èdè yìí lójúnà àti bu ọlá fún ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀‐èdè yìí o. Kalu ṣàlàyé pé òun ti ṣáájú pè fún ṣíṣe àtúnṣe ìwé òfin ilẹ̀ wa tọdún 1999 pẹ̀lú ìwòye láti fòpin sí irúfẹ́ ìdájọ́ bẹ́ẹ̀ pẹ̀lú àfikún pé ìpè títako wíwọ́gilé irúfẹ́ ìdájọ́ bẹ́ẹ̀ ló ti dínkù jọjọ ò lójoojúmọ́ léyìí tó pè fún ìgbésẹ̀ mímú òfin ilẹ̀ wa ṣe wẹ́kú pẹ̀lú ìlànà tàgbáyé. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò tó ń gbàlejò ikọ̀ tó ń pè fún fífagilé ìdájọ́ ikú lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń ṣojú ilẹ̀ bìrìtìkó léyìí tí wọ́n kó sòdí ò nílùú Àbújá, Kalu tún ṣàfikún rẹ̀ pé ìpè ọ̀hún kì í ṣe láti mú ọwọ́jà ìbáwí wálẹ̀ ṣùgbọ́n láti fàyè gba ìpín dọ́gbandọ́gba òun bíbọlá fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ìgbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa ọ̀hún tún ṣàfikún rẹ̀ pé ìdájọ́ ikú jẹ́ ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé pòyì ẹnu kiri láwùjọ pẹ̀lú àfikún pé àwọn orílẹ̀-èdè tó tó 150 níye ni wọ́n ti wọ́gi lé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, àjọ elétò ìdánwò àṣewọlé ilé ẹ̀kọ́ gíga tá a mọ̀ sí jambu nílẹ̀ wa ti kéde rẹ̀ pé ètò ìforúkọsílẹ̀ fún ètò ìdánwò jambu tọdún 2025 yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ ajé ọjọ́ 3 oṣù kejì ọdún 2025 o yàtọ̀ sí ọjọ́ 21 oṣù kínní táwọn èèyàn ti ṣáájú fi ọkàn sí lọ. Àjọ jambu ṣàlàyé pé àyípadà náà ló ṣe kókó lójúnà àti fún ìgbìmọ̀ adarí àjọ ọ̀hún láǹfààní láti ṣe àwọn àtúnṣe tó ṣe kókó sáwọn ìlànà ìforúkọsílẹ̀ ọ̀hún. Nínú àtẹ̀jáde kan gbàtọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ náà, arákùnrin Fabian Benjamin ṣàlàyé pé àwọn àtúnṣe ló wáyé látàrí ìdádúró tó dé bá àwọn ẹ̀kọ́ nípa òfin láwọn ilé ẹ̀kọ́ fásitì kan léyìí tí ìgbìmọ̀ tó ń rí sí ẹ̀ka náà nípa òfin gbé síwájú ìgbìmọ̀ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ti wí, mímú ìsúnsíwájú bá ètò ìforúkọsílẹ̀ ọ̀hún kò sẹ̀yìn bí wọ́n ti ṣàwárí pé àwọn ibùdó ètò ìdánwò CBT kan ń lo àwọn ayédèrú ibùdó láti fi gba àṣẹ gbòǹtẹ̀ lọ́wọ́ àjọ náà léyìí tó ṣokùnfà ìdí tí àjọ ọ̀hún ṣe pa èrò pọ̀ láti ṣàgbéyẹ̀wò àwọn ibùdó ọ̀hún dáadáa kó tó di wípé ètò náà yóò wáyé. Ní ìpínlẹ̀ Anambra, ìjọba ìpínlẹ̀ Anambra gba ti ọ́fíìsì olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò àwọn agbègbè ti pàṣẹ fáwọn onílé ìtura gbogbo tí máwọn lárìnlọ́ọ̀dún nípínlẹ̀ ọ̀hún o láti rí dájú pé wọ́n ní àkọsílẹ̀ àwọn ayálégbé wọn. Nínú àtẹ̀jáde oníròyìn kan yìí tí kọmíṣánná fọ́rọ̀ ìròyìn nípínlẹ̀ ọ̀hún lọ mẹ́fọ̀ léyìí tó fi síta lónìí ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ náà ló mójútó ọ̀rọ̀ ètò ààbò tó sì mú ní bàdà. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ ọ̀hún kò sẹ̀yìn àti mú èrò gógó bá ọ̀rọ̀ ètò ààbò àwọn aráàlú àtàwọn tí wọ́n bá jẹ́ àlejò
nípínlẹ̀ náà. Mẹ́fò ṣàfikún rẹ̀ pé àṣẹ ọ̀hún ló wáyé o àti mú àgbéga bá àgbékalẹ̀ ètò ààbò tí ì mọ́ pípèsè àyíká tó dúró re fún tòlórí tẹlẹ́mù olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ló ṣèkìlọ̀ pé ẹnikẹ́ni tó bá kọ etí ọ̀gbìn sí àṣẹ náà yóò pàdánù ilé ìtura rẹ̀, yóò sì tún fi ojú ba ilé ẹjọ́ o. Bẹ́ẹ̀ ló ní àwọn lárìnlọ́ọ̀dù lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n gbọ́dọ̀ gba fọ́ọ̀mù lọ́wọ́ ààrẹ gbogbogbò wọn fáwọn ayálégbé àtàwọn tí wọ́n bá gba ṣọ́ọ̀bù lọ́wọ́ wọn. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó ń bẹ nílùú Àbújá ti fìdí ìdájọ́ èyí tí onídàájọ́ Abdul Kafarati tilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó ń bẹ nílùú Àbújá gbé kalẹ̀ múlẹ̀ o, léyìí tó júwe ikọ̀ IPOB gẹ́gẹ́ bí ikọ̀ agbésùmọ̀mí. Ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́ta tilé-ẹjọ́ ọ̀hún ló gba ọ̀rọ̀ tí agbẹjọ́rò ìjọba àpapọ̀ Oyin Kọ́lé-Oṣó sọ wọlé o pẹ̀lú àlàyé pé ohun tó bófin mu ní ìdájọ́ náà, léyìí tó júwe ikọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ikọ̀ agbésùmọ̀mí. Nínú ìdájọ́ tó ga jùlọ, onídàájọ́ Aman Baraka fẹnukò pé gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n fi kéde ikọ̀ IPOB ọ̀hún gẹ́gẹ́ bí ikọ̀ agbésùmọ̀mí tòun ti ilé ẹjọ́ náà, léyìí tó fi júwe ẹjọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún tí wọ́n pè gẹ́gẹ́ bí ẹjọ́ tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ló fọwọ́ sí da ẹjọ́ ọ̀hún nù. Bẹ́ẹ̀ ló tako ọ̀rọ̀ tí olùpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn èyí tí amòfin àgbà Chukwuma Machukwu Hume léyìí tó sojú fún pé ìgbésẹ̀ òfin tí ìjọba àpapọ̀ gbé láti kéde ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí ikọ̀ agbésùmọ̀mí ni kò nítumọ̀. Onídàájọ́ Baraka dúró tandi pé ó jẹ́ ohun tí ó bófin mu o pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé. Bẹ́ẹ̀ ló ṣàlàyé wípé olùjẹ́jọ́ ọ̀hún ló tẹ̀lé àbá kejì ojú ìwé kínní ìwé òfin léyìí tó tako ìwà ìgbésùmọ̀mí nínú ìgbésẹ̀ ìpẹ̀jọ́ rẹ̀. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń tẹ́tí sí láti kàn ní gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Nígbà tó o bá ń sùn lọ́wọ́, ara ríro ó kàn jàǹgbọ̀n lọ́wọ́ Sempin ó kàn jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá. Ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó Sempin ọkọ̀ yín ti dé. Pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́ra tàná dànù Sempin night. Lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́. Tó o bá wojú aago tó rí pé ó kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó o fẹ́ sùn. Gbé Sempin night hóró méjì lura. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni Sempin yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́. Tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì. Sempin night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ lójú oorun. Kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀. Ilé-iṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é. Bára rẹ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta, kàn sí dókítà rẹ. Sempin night. Ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó Sempin ọkọ̀ yín ti dé. Oh boy, Bajaj Boxer get better wolf this January oh. Hey, not be to you fit get her for only 1,225,000 naira. Hey, this one na better oh. Yes so, sharply visit the dealer when near you pass to enjoy am. Offer dey available while stock last. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lamúdélẹ́ lẹ́sìn tẹ́tí sí láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú báyìí. Nílé òkèèrè, nílẹ̀ olómìnira Congo, adarí ikọ̀ lọ́tẹ́ẹ̀nì léyìí tí ikọ̀ ẹgbẹ́gun rẹ̀ ti gbàkóso ilẹ̀ Goma léyìí tí ń ṣe ìlú tó tóbi jùlọ lápá ẹkùn ìlà oòrùn ilẹ̀ olómìnira Congo ti jẹ́jẹ́ o àti tẹ̀síwájú àkọlù sí olúùlú ilẹ̀ náà tí ń ṣe Kinshasa. Colonel Nanga tí ń ṣe adarí ikọ̀ alájùmọ̀ṣepọ̀ pẹ̀lú àwọn ikọ̀ lọ́tẹ̀ pẹ̀lú ikọ̀ M23 ti jẹ́ kó di mímọ̀ pé
ìròǹgbà ikọ̀ ọ̀hún ni láti dojú ìjọba ààrẹ Felix Tshisekedi bolẹ̀ o. ẹ̀wẹ̀ àwọn orísun ìròyìn tí kò ṣeé gbáralé kan ṣàlàyé pé ikọ̀ ẹgbẹ́gun ọlọ̀tẹ̀ èyí tí ilẹ̀ Rwanda ń ṣàtìlẹ́yìn fún ni wọ́n dojúkọ ìhà Bukavu tí ń ṣe ìlú tó tóbi sí kejì ní ẹkùn ìlà oòrùn tó kún fún àwọn ohun àlùmọ́nì láláìwo ti ìpè tí àwùjọ àgbáyé ń pè wípé kí wọ́n dáwọ́ ogun náà dúró. nínú ọ̀rọ̀ tiẹ̀ ààrẹ Tshisekedi sọ lásìkò tó ń bá wọn aráàlú ọ̀hún sọ̀rọ̀ lẹ́yìn tí ikọ̀ ẹgbẹ́gun ọlọ̀tẹ̀ náà ti gbàkóso ìlú Goma. ó ṣàlàyé pé láìpẹ́ láìjìnà ilẹ̀ ọ̀hún yóò gba àwọn ìlú náà padà kúrò lọ́wọ́ àwọn ikọ̀ ọlọ̀tẹ̀ ọ̀hún. nílẹ̀ òkèèrè àwọn olùṣèwádìí kan ti rí àwọn ohun èlò àkọsílẹ̀ orúkọ ọkọ̀ bàálù léyìí tí wọ́n pè ní àwọn àpótí dúdú látinú àwọn ọkọ̀ bàálù ayárabíàṣá tó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà léyìí tí ó forí sọ ọkọ̀ bàálù abàsíbíòwú ti ikọ̀ ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà lójú òfurufú odò Potomac nítòsí ìlú Washington DC. ìgbìmọ̀ tó mójútó ààbò àpapọ̀ ìrìnnà gbogbo ṣàlàyé pé ọ̀pọ̀ ìròyìn làwọn èèyàn ní lọ́wọ́ o ṣùgbọ́n ìwádìí tó gbọngbọ́n gbọ́dọ̀ wáyé lórí àwọn ìròyìn náà pẹ̀lú ìlérí láti fi àbálọbábọ̀ ìròyìn léde o lórí ọ̀rọ̀ ọ̀hún láàrin ọgbọ̀n ọjọ́. ẹ̀wẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ orúkọ àwọn èèyàn tó mẹ́tàdínláàádọ́rin tí wọ́n jẹ́ Ọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọ̀hún ni ló ti bẹ̀rẹ̀ sí ní fojú hàn. ṣáájú ni ààrẹ Donald Trump ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí àwọn tọ́rọ̀ kàn lọ́jọ́rú o. Trump ọ̀hún ló di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ru onírúurú ìlànà òfin èyí táwọn tó ti ṣáájú rẹ̀ di ipò ọ̀hún mú gbé o pẹ̀lú ìgbàgbọ́ pé ọ̀pọ̀ àwọn tí wọn kò kójú òṣùwọ̀n ni wọ́n gbà láti darí àwọn agbọn tó ṣe kókó bó tilẹ̀ jẹ́ wípé kò fi ẹ̀rí mọ́ jẹ́mi ìsógbè ọ̀rọ̀ náà lẹ́sẹ̀. lábala ìròyìn eré ìdárayá balógun tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Steven Gerrard ti fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá o fún ikọ̀ agbábọ́ọ̀lù Al-Ettifaq tilẹ̀ Saudi Arabia lẹ́yìn oṣù méjìdínlógún tó ti ń darí ikọ̀ ọ̀hún. Gerrard ọ̀hún ló ti wà ní ìgbọ́nu ìṣàkóso ikọ̀ náà láti sáà ọdún tó rékọjá o pẹ̀lú ìgbésẹ̀ títọwọ́bọ ìwé àdéhùn ọ̀tún mìíràn léyìí tí yóò tẹnubodò lọ́dún 2027. ẹ̀wẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ló parí sáà tó lọ pẹ̀lú ipò kẹfà àmọ́ olùkọ́ni ẹni ọdún mẹ́tàlélógójì náà ló fi ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún sílẹ̀ ní ipò kejìlá láàrin àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjìdínlógún nínú líìgì tó jẹ́ tàwọn àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù ní ilẹ̀ Saudi o léyìí tí ikọ̀ ọ̀hún ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́tàdínlógún. Akọ́nimọ̀ọ́gbá ọ̀hún ló kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mọ́kàndínlọ́gọ́ta o nínú èyí tó ti jáwé olúborí o nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́tàlélógún. síbẹ̀ lágbọn eré ìdárayá agbábọ́ọ̀lù agbáwọ̀nyìn lórí pápá fún ikọ̀ Super Eagles ilẹ̀ wa Wilfred Ndidi ló ti ṣetán o láti padà sí ibùdó ìgbáradì nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń gbá fún lókèta ìyẹn Leicester City. àwọn ọmọ agbábọ́ọ̀lù ọ̀hún kan ni wọ́n kojú ìfarapa èyí tí wọ́n ní o. ẹ̀wẹ̀ olùbó ìròyìn nínú ikọ̀ ọ̀hún ti wá jẹ́ kó dímọ̀ pé Ndidi àtàwọn ọmọ agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ mìíràn ni wọ́n ti bọ̀ sípò pẹ̀lú ìgbáradì láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ikọ̀ ọ̀hún yóò gbà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Everton. Ndidi ọ̀hún ni wọ́n kẹ́fìn o ní ibùdó ìgbáradì lọ́sẹ̀ yìí lẹ́yìn tí ó mórí bọ́ lọ́wọ́ ìpalára èyí tó ní lóṣù tó kọjá o bó tilẹ̀ jẹ́ pé ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ kó tó láǹfààní láti kópa lẹ́kùnrẹ́rẹ́ níbi ètò ìgbáradì fún ikọ̀ náà. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ kí n tó parí ìròyìn yìí ẹgbẹ́ àwọn àkókò tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àmúwá sétí gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara buwọ́lu àbẹ́ ètò ìsúná tọdún 2025. bákan náà látúnjẹ́kẹ́ gbọ́ lọ́sàn-án tòní pé gómìnà ìpínlẹ̀ Edo fọwọ́ sí òfin ẹ̀wọ̀n ọdún 21 o fún èyíkéyìí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àtàwọn onígbọ̀wọ́ wọn tọ́wọ́ bá tẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. àtúnjẹ́kẹ́ gbọ́ lọ́sàn-án tòní pé igbákejì abẹnugan ilé pè fún wíwọ́gi lé ìdájọ́ ikú lórílẹ̀‐èdè yìí.
àtúnmọ̀wá sétí gbọ̀nyìn wípé àjọ jamb sún ọjọ́ ìforúkọsílẹ̀ fún ti ìdánwò UTME tọdún 2025 sí oṣù tó ń bọ̀. nílẹ̀ òkèrè ajẹ́kẹ́ gbọ́ wípé ikọ̀ ọlọ̀tẹ̀ nílẹ̀ olómìnira Congo jẹ́jẹ́ o àti mórílẹ̀ olúùlú ilẹ̀ náà. lágbọn ìròyìn eré ìdárayá fún tọ̀sán tòní àmúwá sétí gbọ̀nyìn wípé agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ilẹ̀ wa ni Wilfred Ndidi yóò padà sí ibùdó ìgbáradì lẹ́kùnrẹ́rẹ́ o lọ́sẹ̀ tó ń bọ̀. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. ǹjẹ́ ẹ mọ̀ wípé láyájọ́ òní lọ́dún 2009 ni àwọn èèyàn tó lé ní 100 kan gbẹ̀mímì nínú ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù epo nílẹ̀ Kẹ́ńyà. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ láti máa gbádùn ọ̀kan ọ̀jọ̀kan àwọn ètò wa sọ́wọ́ wájú ẹ dánlóòdù app wa Diamond FM lórí Google Play Store tàbí lórí Apple Store. bákan náà ẹ pàdé wa bó bá di aago 3 ọ̀sán òní aago 4 tí máa aago 5 ìrọ̀lẹ́ fónírúurú ìròyìn lédè Gẹ̀ẹ́sì àti lédè àbínibí o láti wá fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tàbí ìṣẹ̀lẹ̀ gbọ̀njógbọ̀njó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tọ̀sán tòní. Ọ̀lànrewájú Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀ yín. ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyín tó tàwọn yọ ẹ mọ̀ yáṣẹ́ o. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ ǹlẹ́ o ẹ̀yin ẹlẹ́gbẹ́mẹgbẹ́ ẹgbẹ́ mi ti kọ́lé ńlá ó yẹ kémi náà ó ti kọ́ ẹgbẹ́ mi ti rọkọ̀ bọ̀gìnì ó yẹ kémi náà ó ti rà ẹgbẹ́ mi ti ṣègbéyàwó ó yẹ kémi náà ó ti ṣe ẹgbẹ́ mi ti rèlú òyìnbó ó yẹ kémi náà ó ti lọ ẹgbẹ́ mi ti joyè láwùjọ ó yẹ kémi náà ó ti jẹ ó wá dáa bẹ́ẹ̀ bákan méjì nílé ayé ẹgbẹ́ rẹ tó ti dẹni àná ńkọ́ ǹjẹ́ o rántí ẹgbẹ́ rẹ tó wà nípò àìsàn ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ó yẹ kíwọ náà ti lọ.